arábìnrin wa ń bolo tí bọ̀. ọjọ́ sí ìdùnnú láyọ̀. Adémi. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Wọ́ Adébọ̀wálé sórí ibi tí mo ti ń bọ̀ yìí ó rẹ̀ mí débi wípé tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi lémi níwọ̀ èèyàn kan máa bá Ọlọ́run nílé. Kí ló dé Adébọ̀wálé ókè kí n jókòó sílé kájọ máa fìdí gbòdì àbí kó máa fọwọ́ pa mí lára kébì náà máa fọwọ́ pa ẹ́ lára ṣé bí olórí burúkú ààrẹ fẹ́ sọ́ọ́ dìjà bí mo ti dà àbí kébì jọ máa pa wá nínú ilé kájọ máa jókòó jọ sọ fún mi kí ni ìbá ṣe fẹ́ tí máa lé látàárọ̀. Sọ nǹkan tí mi ò bá ṣe fún ẹ tí máa wà lé látàárọ̀ olórí burúkú àṣìfẹ́ ọkùnrin tó fi ṣépè fọkùnrin yẹn jẹ́ kí n sọ fún Adéwálé ìjọ tó bá tún dán irú ẹ̀ wò ṣé orí ìbéèrè tó béèrè lọ́mì ọjọ́ tó bá tún dán irú ẹ̀ wò Adéwálé lémi níwọ èèyàn kan bọ́ lọ́hùn lé ìwọ olórí burúkú wọ́n látẹ̀ní ìlọ ilé ìyá gbọ́dọ̀ mọ́ ẹ lára ìwọ olórí burúkú àṣìyèrè ó ń bí mi bí mo ti ń bọ̀ ó ń bí mi bí tí mo ti ń bọ̀ ṣọ́ fún mi lọ́wọ́ oúnjẹ wọ́n máa bá tẹ̀lé jọba sábìdì dàbọ̀ bó ṣe dàbí ẹlẹ́dàá mi ló máa fìyà jẹ orí mi ẹlẹ́dàá mi á dáa fún Adébọ̀wálé àfi tó yẹ pé àdàbí ló máa dáa fún ẹjẹ́ bó ṣe rí mi lélẹ̀ nígbà tó fẹ́ mi olórí burúkú ọkùnrin àṣìfẹ́. jẹ́ àníláàrí láyé.